nkan kan sele si odomobirin kan ti mo fe ki eyin odomobirin wa ke keko gidi ninu isele to sele si oni o mo wi pe oko afesona to n fe o fe wa du opon ni nitori o ti ri bi ohun se to o ti mo bi to n tin sise o ti mo wo to mo ro gbogbo eyin odomobirin se ri te ba fe shoes te de mo wi pe e wa oke lowo ara yin ni won ba e mai ti isare gbe gbogbo ara yin be se to sowo okunrin e mai ti je kan mo gbogbo wo ti nitori opolopo okunrin ton ba ti ri wipe e gbe dani e wa oke ona bo se ma dupi lopolopo won ma sare odomobirin ni ko ti pe osu kan to won ati bobo yi tan ti jo nsoro o ti ohun ti mo awon ore lorisirisi to tin bere owo lowo mi okunrin te ba tin date lona to tin bere owo to mu o ba yin fi owo se mo ro yin e funra si lo to gbogbo mo ko ni eni bi oni o koko ma bere owo lowo ohun oni toru ohun ni shop kan to ba ti close l'office ibe lo ma run risun si again o lo lo mo se meji ton ba n sise bere owo lowo ohun ni ko n ya ohun ni 500,000 igba to ohun ti ma won re to ohun ti mo yan mo ohun ati e ti wonu ara ohun ti mo aburo e kan ohun fun lowo yen o ni after 2 weeks to promise o ja pada e wa careful eyin odomobirin o ni o tun to bi osu meta owo ti wowo dada won ti mo ti mora won dada o tun bere owo lowo ohun o lo bere 3m o no so pe ko le ri to be ohun fun ni 1.7 o no weye to ohun fun lo wa tu asiri odo okunrin fun bi pe o ti marry o ni yawo sile o kon ba ohun plan wedding fake wedding ni awon mejeje owo won ti wowo won ti mura igbe yawo ni won ba lo gbogbo eyin odo modirin e ni ko sowo ati gbogbo wa e wa careful te ba mo wi pe e need oko e ma wa desperate lati ni ohunkohun e farabalẹ eni te ba n date e gbiyanju lati mo daada debi to tin sise e mo deledele e mo obi e ko to di wipe e n ko owo banti banti beyen fun titi di bi a se n soro e arabirin yi ko ri arakunrin yi ba soro olokan dagbere wipe oun fe travel lati gba yen oun pe ago e ti àwọn òbí ẹ tó ń mọ ohun mọ àbúrò ẹ kan ló wá mú un lọ sọdọ màmá wọn ọdọ màmá wọn tó dé màmá lòun ò rí láti bí ọjọ mélòó ẹnu kéèsì yẹn ní ọdọmọbìnrin yẹn ìwà gbogbo ẹyin ọdọmọbìnrin wa ẹ ní ṣẹṣẹ gbé ọlọrun ọba mi òkè áyàn fún yín ẹ wà careful pẹlú ọkùnrin tẹ ẹ máa bá dòwò pọ mo ní kí n ṣe ẹrí bíi pẹlú bí ọpọlọpọ ọkùnrin míì ṣe ń hùwà bí olè níta lọwọ tá a wà yìí fún yín ire o. Thank you. Leave a comment below. Share. @AlaijuTV, follow now.